ni kiki ya kitamu nuru kwa tia ni bebe ninu emi se ko ye ki gongo sonu aye wa ki awa atogun aye wa ka le ipiya o ye ko se ton ko gbe amara ogun o gege bibeli se so ninu iwe efesu ori kefa lati ese kankara di ese ketala pe ka gbe amara ogun o o ye ki gongo so ti o ti mura tan to ba ti se ton pelu mi ja jo rin rin ajo ja jo gbe oju ogun lo ki ise ayanu ko sele ki ide ko tu ki ide ade ko sele Tu es timura, où est-ce que t'es libre quand même? Ewa Dieu, Eya moi, ni on y fait que on nous, Eya moi on nous mange, ça t'y est? C'est lui, bon quoi vous les, le mot que le mot qui dit ni. Omo ni o ni wo ya na ta wa le bale gbogbo awon loye tin dembe lo si je ri pe omo gidi lese ga ti ya yin be laye amo te se o ri bi bi te se fun ya ya mo be ti toju ya yin ah iku mo gbojo la je o iku gbojo la je sugbon ko so ta le se si ko so ta le e mo ronu o e mo ronu so ti ye yin e se wa ru ti mo fe ke tu se ni pe Eh, bodo fabule ile o. Be tin se nda ti ya yin be laye. E gbo se ju be lo. Be ti tu ori ya yin se. Ti gbogbo eyan ti mo pe e so mo gidi. Be ni ke tu ti le o se o. E ma de le o da oro. So ti ye. E wa gbo. E ma fabule ile. Opolopo. Awon eyan ti won ti gbe si loko. Ti won ran tabule yi won. Da ko. Ẹran ti abule yi. Ọ̀rẹ́ mi àjíún. Irọ́, ẹ má sunkún o. Ó ti dáa, ètí àmọ̀ lọ́dún. Irọ́, ẹ má sunkún o. Àǹtí mi yàrá yìí yàrá tí ń yá àgbà tì láti ijó yìí. Ẹ ti jẹ́ ká ṣe ká tún ṣe. Ṣé yàrá ilé yìí? Ẹ yàrá yìí. Ṣé fi yàrá yẹn sílẹ̀ ńbẹ́ o? Sórí ìta ṣe ń ṣe yìí. Ẹ sì jẹ́ ká parí ìrìnà. Bẹ́ẹ̀ni ṣe wà yé bẹ́tẹ̀ ṣé wò mí ó ti rẹ̀.
tu a fa won to ba ye ka fun a de le ko fun ya le keje won ba wa ta a ka wa ga tu lowo to fin ba wa to ayi ka se se o ti gba nti wo o ti ra emi o we ni te lati do na ni duro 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 ohun yen la ma gbe si e lo ra o Ashawadi. Eh, aso igbeyawo Fadeke. Hey! Mo gbe. Ile omo mo re ni ke. Ha! Mo gbe ati mi. Koko akowe ade ni ke. Aso igbeyawo Fadeke mo gbe ile omo mo re ni ke ah aba ijo lati ijo ti bi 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 mo koko akowe ade ni ke aso igbeyawo Fadeke lati mo gbo ati se igbeyawo yin laye o ma nira die Daddy, she was gege bi ohun ti Olorun fi han mi mo ri wi pe aso igbeyawo yin o wa ninu okunkun ti a ti mo sibe tori a ti se igbeyawo fun yin ninu okunkun mo gbe aso igbeyawo yen si wa ah mo gbe daddy ta ni mo se gege bi ibere ati wi pe eyin na ki wa se omode ninu igbagbo won ni mo se fe so ileyi fun yin bi e si se wa ti mo mi bakan na wi pe ohun ti olorun ba fi si mi lenu oni ma nwi ati pe nta ba fon si fere ni fere na si ma nfon eyi lo ma je ki wa so ileyi fun yin ni wi pe o si eni keni to olorun fi han mi bi ko sa ise iya yin nikan sese iya mi be mi daddy ko si nte so fun mi ti mo ka si rori tori ke mo mo pe ranse olorun ni ṣùgbọ́n tí ìyá mi tẹ dárúkọ yìí ìyá mi ti kú nígbà tí mo wà ní kékeré. Ó ṣe é ṣe kó rí bẹ́ẹ̀ ẹ gbọ́ sista Fadeke ṣùgbọ́n Ọlọ́run ló mọ ìpìlẹ̀ṣẹ́ yín òun náà láti pè ó sọ fún wa wípé ó ní tó bá ku ènìyàn kú ọgbọ́n ó ní kó béèrè òun náà ló wá fi hàn wá wípé ojú ọ̀nà rè ìyá yín òun ni Ọlọ́run fi hàn mí n ò ní sọ nkankan ju báyẹn náà lọ. Ó dẹ̀ ṣé dẹ́dì. Àjẹ́gbọ́ ìyá mi ni wọ́n pè ní ìyá mi wọ́n. Ìyá ìbàjẹ́ tọ́jú ẹ̀ tó. Ọmọ ìjọ. Tí mo ṣe ń jábọ́ lára mi lóṣooṣù wa. Nínú yàrá òkùnkùn yìí ìyá àgbà ti gba òkùnkùn ayé wa sí bẹ́ẹ̀ni yàrá òkùnkùn yìí náà láti gbogbo ayé wa padà ẹni tí wọ́n ti ṣe ó yẹ ìdílé má sunkún mọ́ ẹ má sunkún mọ́ ẹ dìde gbogbo aṣọ ní yàrá yìí lónìí bẹ́ẹ̀ni gbogbo gbogbo sọ ẹja gbọ́n sókè ká gbàdúrà nínú yàrá òkùnkùn yìí tí ìyá àgbà gba ògo wa sí kẹ́mi ní wọ́n fọwọ́ agbára kó ní gbàjáde fún wa lọ́dọ̀ ní àdúrà Ẹ̀mí náà! Ẹ̀mí náà!
àwọn òkùnkùn tó fi wá sọ. Gbogbo ti sọ ọ́ iná sì ti ń jọ wá. Àti wípé wọ́n ti dáná sí wa níbẹ̀. Pápá òwò tó wọ́n sọ lọ. Kí wá ilẹ̀ fẹ́ kí n ṣe? Ibi tí èmi pẹ̀lú wà. Ọ̀rọ̀ ò rọ̀ mí, bẹ́ẹ̀ ni kò rọgbọ. Kí ni ó jẹ́ fẹ́ kí n ṣe? Ọ̀rọ̀ ò rẹ̀. Gẹ́gẹ́ bí ṣe wá. Arákùnrin. Arákùnrin kì í ṣẹni tí ẹ lè tẹ̀lé. Bẹ́ẹ̀ni, kì í ṣẹni tí ẹ lè tẹ̀lé rárá. Lótìtọ́, mo mọ̀ wípé ire àti àánú ni yín. Ẹ sì máa ń tẹ̀lé ní ẹ̀gẹ́ bí iṣẹ́ yín. Ṣùgbọ́n arákùnrin yín o, kì í ṣẹni tí ẹ lè tẹ̀lé. Ẹ wo. Ẹ̀mí mímọ́ ni kí n sọ fún yín wípé ẹ má gbìyànjú láti lọ sílé ọdún lọ́dún yìí rárá. Ṣé mọ̀ pé ìgbọ́ràn ó sàn ju ẹbọ lílu lọ? Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá ẹ̀bọ̀. Ewu ńlá ni Olúwa fẹ́ gbé fòyè dá o. Nítorí náà, convention ti ọdún ẹ rí pé àjọ bẹ̀rẹ̀ ni. Kẹjẹ kájọ parí ẹ̀, ẹ má yẹ ẹsẹ̀ o. Dádì, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà kì í ṣe màyẹ kan lọ́dún. Òun náà ni mo máa ń lọ nítorí àwọn ọmọ mi mi àti dádì mi náà ni pé mo máa ń lọ wò. Tolúwa ò bá rí ọ̀dùnmí o, ó dáa. Tó bá jẹ́ bí ẹ̀mí ọlọ́run ṣe sọ náà nìyẹn. Àmọ́ àṣùwọ̀ pé èmi kẹ̀ tí mo fẹ́ lọ ṣe é lé láti convention mà láti bẹ̀rẹ̀ títí dópin. Èmi ni màá wà ń bẹ̀ mí kẹ̀ ní yẹsẹ̀. Ó dára o. Tí ẹ bá lè gbọ́ràn. Má sọ. Á dára o. Ẹ má gbìyànjú rárá o. Ewu ńlá ni Olúwa fẹ́ gbé fòyìn dá o. Ẹ gbìyànjú o. Lóòótọ́ ni o. Arákùnrin yìí ti ṣe àìgbọràn. Àánú. A ò ní lè tẹ̀lé Adébóyè wọnú ìlú yìí. Àmọ́ ṣá o, a ó dúró ní ìkóríta yìí títí yóò fi dé padà tó bá ń lọ sí kò wá tẹ̀lé. N ò ní ẹ mọ́ tẹ̀lé. N ò sì ní kẹ́ ẹ pa àlẹ́ rẹ̀ títí láéláé. Ṣùgbọ́n ẹ má bàa wo abúlé. Kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ló máa ń sọ. Bí ọba ṣe pọ̀ lẹ́ẹ̀mí ní ṣùgbọ́n mi. Àti wọ́n fẹ́ gbọ́ òtòlò tó. Tá a bá wá ṣe yóò kí làá wà sí. Ẹyìn mo ti sọ fún ọ. Mo lọ́rọ̀ gbogbo ọ̀rọ̀ kan là ń sọ ní gbangba. Ọtí gbọ́. Ẹ̀gbá ń bẹ́ lé. Báwo. Ẹ̀mọ́ mi ni. Adébáyọ̀ ni. Adébáyọ̀. Bẹ́ẹ̀ni. Ọmọ ṣoko ni. Bẹ́ẹ̀ sà. Lẹ́rú. Ìjà fún ọ. O ní o bá fún mi wá bẹ̀ wá wò. Àbẹ́ ni mo ní tó wá wo mọ́ mi. Yóò jà fún ọ. Ilẹ̀. Bàbá rẹ̀ yá ti kàdé lọ́nà oko ní. Bàbá rẹ̀ ti lọ oko. Ẹ kò wà ní pẹ́ẹ́bí. Ilẹ̀ ó kún ìwọ́kọ̀. Ẹ jẹ́ kí n lẹ́rú nǹkan bẹ̀ sà. Ẹ má bínú kó kí n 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 sà. Ẹ Gbà mí ó mú nínú kọ mí. Ó fún yín lọ́wọ́ nù. Nígbà tó ti mọ̀ páyé ilé ọ̀dá. Irú ìsọkúsọ lọ́wọ́ sọ jáde. Yín ṣe ìsọkúsọ. Ẹyìn Adébáyọ̀ ọmọ ṣẹ́kọ̀ọ́ mi. Èmi náà wọ̀ àbúrò ọkùnrin ẹ ti kú mi. Tó bá rí bẹ́ẹ̀ ìyá ló ní bàbá. Bí sọ̀rọ̀ bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ̀ ó ya bàbá. Gbogbo ojú òbí ni ẹ fi ń ṣe wọ́n. Alábàjọ. Iná ògùn ayé rẹ̀ ti kú. Ìgbàlẹ̀ sùn. Ìgbàlẹ̀ sùn. Ó ṣeun. Ẹ o.
ká tó tiẹ̀ tẹ̀síwájú rárá dé n kọ́kọ́ rí àwòrán ògùn ayé rẹ̀ ná àwòrán ògùn ayé rẹ̀ kọ́kọ́ jáde ná kí n bá kọ́kọ́ rí àwòrán ògùn ayé rẹ̀ kí n mọ̀ bí tó dé n ó mọ̀ báwo ti máa báṣẹ́ lọ. Alábàjọ ti ń náwó fún mi. Ó bá yọ ọmọ ṣòkò ní orí ẹ̀. Ó wá gbọ́ láti ìsìn lọ Adébáyọ̀ ọmọ ṣòkò ní láti ìsìn lọ àfihàn sínú ìdààmú. Àṣẹ. Wàhálà. Àṣẹ. Òṣì. Àṣẹ. Ìpọ́njú. Àṣẹ. Irin àti àánú. Àṣẹ. Ojúrere. Àṣẹ. Àti ìfọ̀kànbalẹ̀ kó dìnà sí ọ. Àṣẹ. Àṣẹ. Àwa fi ọ sínú òkùnkùn bírímù bírímù. Ìdí ni èyí tí mo fi dú àwòrán rẹ nínú iná. Ó yàrá ìtọ́. Ọ̀ṣọ́gbọ́gbọ́ bá mọ kí. Kutukutu ọba mọ jìbò òun ló bí bá fún ọ̀rọ̀ mìlá lọ́dọ̀ ti sanwó rẹ̀ kọ̀lẹ́ ọ̀rọ̀ wọ́n ní ọ̀dọ́lọ́rọ́ ọlọ́mú kí ọ̀dọ́lọ́rọ́ ọ̀tọ̀ múlẹ̀ àìgbàsọsọ lọ́dún bẹ́ẹ̀ lọ́dẹ̀ kan ń bọ́ rẹ̀ mọ́lẹ̀. Adébáyọ̀ ọmọṣẹ́ kọ́ mi láti òní lọ ògo rẹ̀ là ń dáná sun yìí o máa dọ́nà ẹgbẹ́ bóyá. Ẹ fún ọmọ yìí fún mi. Orí ìgbọ́n bá wọn. Adébáyọ̀ ọmọ ṣe kó ní. Wọ́n ní o má ṣe olóòṣè. O wá gbọ́ báyọ̀ ọwọ́ rẹ ló fi kówó yìí fún wa. Lọ́dì sí iná ọwọ́ náà ó yà kó lọ mọ́ lára. Àṣẹ. Àwọn amúkí olóore àti aláàánú kó jìnà sí ọ. Àṣẹ wá. Owó àwọn ní ìbára tí ń súnmọ́ ìkáyé rẹ̀ á máa jóná. Àṣẹ. Adébáyọ̀ ọmọṣẹ́ kò ní. Mo wá lọ sínú àkókò bírímù bírímù. Ire. Àṣẹ. Èfò. Àṣẹ. Àdánù. Àṣẹ. Ìrànlọ́wọ́ àtòríire ò gbọ́dọ̀ rí ọmọ náírà. Àṣẹ. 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 Èyí náà bọ́ sí. Mo fọ mi lẹ́yìn. Mo lè wọ. Tí mo fẹ́ àkọ́kọ́ mi. Ẹ̀dá ayé òórùn mi fò síta. Àrègbè mọ́ ní láyé láyé. Wọ́n lè rìn ìlú lọ. Àní àtàlẹ́ mo lè ṣe mí lóore. Àní mo lè ṣe mí lóore. Mo ti ní ọmọ wá sábúlé ní ìsinyìí. Mo wà mọ̀. Dẹ́kun. Ọlọ́run ò ní fi ọ pa mí lẹ́kún. Àmì o. Ìlú yìí ò dáa. Àwọn kan wà nílùú tí ń bàálù ìjẹ́. Dẹ́kun. Mo wà. Sórí wíwá tí ń mọ̀ wá sẹ́kọ̀ ó ti tó. Ó kúkú ń tọ́jú mi. Gbogbo abúlé gan ló mọ̀ pé ń tọ́jú èmi àti bàbá rẹ̀. Ó sì ń ràn wá lọ́wọ́. Iyún náà ti tó mi. Dákun. Sórí. Tó bá tiẹ̀ wà. Tó bá wá. Bí ó pọdún márùn-ún. Márùn-ún. Méje. Mọ́mí o, pé mi tó ẹ. Ọdún mẹ́. Ó lè jù bẹ́ẹ̀ lọ. Mo wà lé ní ìsinyìí. Mo wà. Àwọn àgbààgbà kan bẹ nílùú wa tí wọ́n ń ba ìlú ìjẹ. Ìyìn sì fi owó alé ní ìsìn. Ọ̀rọ̀ mi yé mi. Dákun wo. Tó bá ti ẹ̀ wá rárá. Gbà tí àwọn tí ń ba abúlé jẹ. Tó bá ti kọjá lọ tán. Fúnra wa lápè ọ̀ pé o lè wá lé ìsìn o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá dẹ́kun. Ọlọ́run ò ní fi ọ pa mí lẹ́kùn mọ́ wá rárá. Kó pọ́dún mẹ́wàá. Ọdún mẹ́wàá. Jù bẹ́ẹ̀ lọ. Mẹ́wàá. Ṣé pé bẹ́ẹ̀ ṣé wá sìnkú yẹn tẹ̀yìn lọ́rùn? Ó tẹ̀mí lọ́rùn bẹ́ẹ̀. Tí ò bá tẹ̀mí lọ́rùn ò ní wí fún ọ. Ọmọ pásọ ọtí ẹ̀ ti sọ fún mi gan pàápàá pé kí n má wá. Bó ti kí n bá lè tẹ̀yìn lọ́rùn ni. O ti tẹ̀mí lọ́rùn tó. O sì wá rí sẹ́bà ń. Ìgbà táwọn pásítọ̀ rẹ ti wí fún ọ. Ọba ti mọ̀ wá. Dákun mọ̀ wá. Tá a bá rí ọ, a mọ̀ wá bọ̀ lẹ́kọ̀ọ́. N bọ̀. Ọ̀nà garage. Mọ́mí, ẹ bá mi kí dájú tó bá dé o. Orí mi ẹlẹ́dẹ̀ ò ní ó sì mọ́ wọn. Yes, ma'am.
dá mi lójú pé iye ìgbàkúgbà tó máa lò ní abúlé yìí yóò bá wa lẹ́nu bodè. Àánú Adébáyò ò mà sí ìpadà àbí kò lọ sẹ́kọ̀ọ́ mọ́ ni ó mà ti tó bí oṣù mẹ́ta báyìí tá a ti wà ní ibodè yìí. Ago lè ṣe kó ní. Ni Adébáyò ti jáde. Bẹ́ẹ̀ni. Adébáyò ṣé kò ní bọ́ta nílùú láti padà lọ sẹ́kọ̀ọ́ kó ba lè padà sí iṣẹ́ òòjọ́ rẹ̀. Ó máa ti tó oṣù mẹ́fà tá a ti jókòó sẹ́nu bodè mí ìbàyí tá a ti ń dúró de Adébáyò. Kò yé mi fún o. Ó da àkókò tí wọ́n kó báyìí. Láti lọ ta Adébáyò nídìí kan padà sí Èkó. Bẹ́ẹ̀ni. Ọjọ́ tó bá tó bọ́ta ní abúlé ṣèbẹ́ ní bòrè iná ní ìgbà kọjá yóò bà wá bí a sì bà lè. Adébáyò olùfisùn mà ní gbogbo lórí rẹ̀ ojú yìí ti bọ́ta ní abúlé kó gbà bòdè yìí kọjá ká lè máa bọ́ lọ sípò. Ibo ni irí àti àánú tiẹ̀ náà wà? Ṣé irí àti àánú rẹ̀ ò ti bọ́ síbì kan? Irí àti àánú ẹlòmíràn ó ti bọ́ sí kànga. Gbọ̀ngàn tí ì sọ ní ayé rẹ̀ ẹ̀yìn gbọ̀ngàn bẹ̀rẹ̀ sí ní sọ àkókò níyọ wo gbọ̀ngàn tí ń sọ ojú ògùn lọ́wà gbọ̀ngàn tí ń sọ ire wọn. Brọ́dá kò ṣe mọ́ ni. Sà. Ṣé kìí ṣe bí ìlànà rẹ̀. Ilé ibi tí mò ń gbé ni dájú. Ilé tẹ́ ń gbèrè. Ilé ibi tí mò ń gbé ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Anyway, ta bá wọlé màá máa ṣàlàyé fún yín. Ilé yìí lẹ́lẹ́ ìgbé ìlú tí mò ń gbé yìí. Pásítọ̀ ẹ̀wọ̀n ni ẹ̀wọ̀n ni ẹ̀wọ̀n ni pásítọ̀. Ìgbà tí máa kó dénú ilé tẹ̀ ń gbé yìí mọ́tò mi fi ọgbọ̀n ní ilé. Àmọ́ lójijì gbogbo nǹkan tí mo ní mo tà jẹ́ oní. Mo lọ wò pásítọ̀ nǹkan rẹ̀ gbọ́. Kò sí bẹ́ẹ̀ má rí bẹ́ẹ̀. Ìkan láwọn ọmọ ìjọ wa ló kọ́ fẹ́ gbà bí tẹ́lẹ̀ omi wa yà ń lé sí mọ́. Emi ni ìjẹ́kọ̀gbà. Kí ló dé? Tura àwọn nǹkan tí a fi hàn mí ni. Olóyè ìlú yóò lọ sí i. Jáde fún ọmọlé mi o. Ìwọ́n tó di sí pẹ̀fọ́. Olóyè ìlú bá yọ lọ́wọ́ ní wọ́n dáná pọ̀ lórí ẹ̀mí. Ìgbà tí wọ́n yọ ọ̀pọ̀ lẹ́rí. Nílẹ̀ ìgbà pọ̀ lórí ẹ̀mí. Wọ́n ò ní máa sọ̀ sí orí burúkú lórí ẹ̀mí. Wọ́n yọ
o lo si mi emi ayo mo wa di iya ah wele dan ah mo wa di ko si sita pelu gbogbo ti mo ko wonu ni o wa je agisa la so la so ni mo ko jade ah o so gbogbo ni baba e fun mi ni iwe lati jade ninu ile re ah gbogbo enikeni to ba gba ninu ile ah wala ti idamu lo ma de ba bi mo se ta gbogbo mu ni emi ni gbaju be na ni yo ta gbogbo mu ni mu ni e ni gbaju ah to ya ya bi o ti gba wole ti mi gbogbo enikeni to ba n gbe ninu ile be na ni ko ti ma gba wole ti won gbogbo e da ke da to ba tere wo ya ya lati gbe be ah lati wakati ti ba ti jade gbogbo de ko re gbogbo ko to ba ku wonu ni ko ni oni gbaju ni Jida mo mo gbe ni baba na do pa ko bi bi omo o be ni lati ri ajo ogbo ko ni le ni bo sari ah o jida mo di gba gada la bi pelu gbo mo ti mo ko wonu le ki e ko je o ti mo ba gbe bo sari ko ro ti mo n ba ku ninu le gbogbo e do ni o to ba gbe mo le no ni o mo ba iko iko ro jade ninu le ibanuje ati wahala ni o ma ninu le ah o ti da mo wa so tele ti wo yara yi o e de eniyan to ba gbe nu le ikoro ni ko fi lori aye re ri deri de bayi ni ko ba jade o gba mi loju pe awon emi meji yen gbogbo odun tejo etabo bi ejo lo ni gbogbo temi ba mi awon emi meji yen egun ni ati epe o mi wa ye ke le me se mo fe gbadura mi oro ni fe gbadura a jo gbadura ni ni mo le o ba so le ba a jo ma gba ibo yo egun yen ati epe yen èyí náà wà kúrò nílé ìyá ẹ wà gbàdúrà ó ní ọ̀rọ̀ ní wákàtí yìí gbogbo àwọn agbára tó wà nínú ìkọ̀kọ̀ ní gbogbo kọ́nà ilé yìí nítorí bá a kọ́ wípé àyà yóò pa àwọn àjòjì ẹ̀mí wọn yóò fi ìbẹ̀rù gbójú sáyé àjòjì mi kọ́ lé fún wọn ó yá ọdún ìjìnlẹ̀ jẹ́ ní ilé yìí wọ́n gbọ́dọ̀ jáde lé mi ó yẹ pa ọ́ èmi wọn sọ fún mi pé ìkọ́ láwọn ẹ̀mí yẹn ó ti jáde báyìí àlùyá ó yá á tún gbàdúrà ẹni ọkọ tó kù yẹn ó gbọdọ̀ jáde yẹn á sọ fún ọlọ́run inú ọ̀dùn ẹ̀mí mímọ́ láti ọ̀run kó wọ́n inú sọ̀rọ̀ rẹ̀ kó ju ọ̀run kó lè jáde kúrò lórí àdúrà ọ̀run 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 ẹsìn dúró ẹ fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́mi kejì ó yẹ kó ṣe dúró títí ẹ ti bá títí ẹnu ìwọ gan fúnra ló yẹ kó gbàdúrà tiẹ ṣé kìí ṣe inú yàrá bẹ́ẹ̀ ni ìwọ náà ń gbé ṣé kìí ṣe inú ṣọ́ọ̀bù tó gbà ò pawó ò tà ṣé kìí ṣe inú ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ ló ń gbé ó yẹ kí gbogbo sọ ó yẹ kí ẹ ti fara yánú àdúrà kí gbogbo ti sọ ìwé ẹ̀ ń bẹ́ẹ̀ tó ń gbé inú yàrá rẹ tó ń gbé inú ṣọ́ọ̀bù rẹ tó ń gbé ibi tó fi ṣe bùjúkù kó ẹ̀ ń bẹ́ẹ̀ kó parẹ́ ó yẹ ya fara yá ojú ogun la wa. ó ní ẹṣin o ẹkún ìdìdì ẹkún wa ni. ṣé kò lẹ́ra. kò rẹ̀ mí púpọ̀ jù. ẹkún nǹkan kò rẹ̀ mí púpọ̀ jù. Ìyá ìyàwó àti bàbá ìyàwó nǹkan. wọ́n ti lọ tí wọ́n sọ pé wọ́n fẹ́ sáré dé hall so that wọ́n á make some arrangements láti fi wọ́n á lọ sí church. ibẹ̀ lèmi àti wọ́n dẹ̀ jọ fẹ́ lọ ká jẹ́ pé mo mọ̀ pé wọn ò sínú ilé ni. mo ti lọ bá wọn níbẹ̀. ọjọ́ ti bẹ́ẹ̀ ti wá máa lọ.
e ba tete ma lo nba yin kia kia ka le tete ma lo iyawo na wa nko ba iyawo si wa o si mura o ka teko ki lo se nule ah mo ifa mu ni ti ko le mi ji pe ko ma wo ko ti ja boya te won ba pe ni sin boya jaji ma ta ro ye tu de ah ki mo ti de won ti de shoshi nsin ye tu de ma ah, yeah, okay. Yeah, today, Let's go. Mi o gbe lo sori ota be o. Ija ilu oke. Awon mo mi fabira to won fi ro. Ta ni ija ilu oke. Ah, ikon na awon egbon mu mi ni. Mother side ni. Kon nu won ni. Aso egbeyawo to ran. Ile omo yin lo ran. Ah! O ti ni ran ile omo yin pa. Temi ba mi. Ah, paso kini ka se bayi. Sister. Te ba le jagun. Olorun agbagba lowo re je. Oya ilu oke abi ki yen pe. Ti mo le jagun. Te ba le jagun. Ki n jagun. Sister. Ni boda. Mo lo segun boyo mi o ke ni. Se ori bibe lo go ori fifo. Ngba te ni kin lo jagun fun lo segun bawo ni abi? Bibe ni wi pe ohun ija ti wa ki se nipa ti ara. Bo o lagbara ti go bi giga pa ni. Kin la wa le se bayi. E gba adura ati awe. Ojo meta. To ba di ojo keta, e lo ba mama fun abere agbara to nlo lori yin. Tori pe e ti gba agbara lowo re. Ha, gongo aso. Ha. Ma gba ju atawe de ba ti le gba ma gba ojo keta ti mo tin ba olorun pade olorun si ti fi da mi loju pe won a segun fun mi ah gongo aso loni ti ba de be gbogbo agbara ti eyin ti gba bayi to ti fi mu wa le omo mi to ti fi ran pa olorun ko ba n soda san ni o ti ma si bere abe bayi kiakia ni ko gbe le mi lowo ki le ba bi mo laye ki le ba do lomo ah olorun se be fun mi o olorun gba fun mi o ki gongo so loni ni ti ma ti debe ah ki gongo ya so ni o Aye go ntali de ni pe kini pe ya ti ku ni iyawo o ti ku ah o mi ba o mo de ah ah
Bí yà lókè ṣe kú yìí, ogun mi ló kú. Ẹni tó lọ ti lọ, ogun mi kú lágbàá. Kí kò ti ẹ̀rí wọn. O ṣe ọmọ ló kú ẹ̀ ní àkúkú ní sí pẹ̀lú ẹ̀. Ṣé sùúrù o? Ṣé bá mi jẹ́ ń sọ fún ẹ? Okú ti fẹ́ wọlé o. Ẹni tó gbòkú mọ́lẹ̀ ló sòkú igbe yóò ràn kankan. Ìbá ilẹ̀ ọ̀fẹ́ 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 Ìyá mi kò kú. Tèmi bá mi. Ìyá lókè, ẹ̀yìn ni mo ń pè ìyá lókè. Abẹ́rẹ́ burúkú tẹ́ fi rán ilé ọmọ mi pa. Onírúgbà àwọn ni ó yẹ fún mi. Kò sí lọ́wọ́ mi. Ó máa wà lọ́wọ́ yín ni o. Owó yín ló wà. A ní abẹ́rẹ́ yẹn kẹ́ fún mi báyìí. Kò sí lọ́wọ́ mi. Kò sí lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ni. Kò sí lọ́wọ́ yín àbí kò sí lọ́wọ́ mi. Ọkọ mi. Ẹ padà wá ń bí. Wọ́n ní mo fẹ́ gba abẹ́rẹ́ yìí. Lásán ló ròyìn pé aṣọ ìgbéyàwó rẹ̀ yà ni. Irú ọmọ tó mo kàn rán oró díẹ̀ lára rẹ ni. Èmi náà ti wá gbà o. Pé ó rán àmì ni. Ṣùgbọ́n gbòǹgbò á sọ. Gbòǹgbò wo ló tún fẹ́ sọ láàárín èmi àti ìwọ? Ṣé ìwọ ti gbàgbé pé àlàyé ni wọn ò kú lèmi ni? Ẹ wò ó, ìyẹn ọkọ mi o. Abẹ́rẹ́ ni fún ọ̀pá lọ́wọ́ yín. Bí mo ti wà ní mo fẹ́ gba abẹ́rẹ́ yẹn ní kíákíá. Abẹ́rẹ́ burúkú tẹ̀ mo fẹ́ lé ọmọ lẹ́yìn. Mo fẹ́ bímọ. Ìwọ kọ́ lọ ṣẹ̀mí. Mo ya ọrọ̀ ara àwọn tó ṣẹ̀mí lára rẹ. Bẹ́ẹ̀ ni. Ó dà kò burú. Èmi wọ́n fi yeyin pé gbogbo aṣọ tí ọba fi mú lábẹ́rẹ́ yìí. Ó yá inú àti àrá. Ó yá sọ̀ kalẹ̀ kó bẹ̀rẹ̀ sí ṣíra ẹ̀ yá òkùnkùn burúkú yìí. Iná! Ó yẹ máa jẹ́wọ́. Ẹ máa jẹ́wọ́ bí tẹ́ ẹ fi sí o. Ó yẹ máa jẹ́wọ́. Ibo lẹ́ fi sí? Mo ní ibo lẹ́ fi sí? Ó yẹ kọ́ ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́. Máa jẹ́wọ́ sí? Máa jẹ́wọ́ máa jẹ́wọ́. Iná! Iná! Níbo lẹ́ fi sí? Iná! Máa jẹ́wọ́. Ó wà nínú. Inú. Ikoko ikoko. Inú ikoko. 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 Ikoko àbí. Ikoko níbo lẹ́gbẹ̀ẹ́. Inú. Inú máa jẹ́wọ́. Máa jẹ́wọ́. Nínú ikoko lẹ́gbẹ̀ẹ́. Ẹgbẹ́ mi yé ìsọ̀ wọn. Ẹgbẹ́ mi. Ìwọ ò ní jẹ́ yìí. Ibu lẹ́gbẹ̀ẹ́ ebo. Lẹ́gbẹ̀ẹ́ ebo. Ikoko. Lẹ́gbẹ̀ẹ́ ebo. Lẹ́gbẹ̀ẹ́. Lẹ́gbẹ̀ẹ́ ebo. Abẹ́rẹ́ abẹ́rẹ́. Ikoko náà. Ẹgbẹ́ Hóńdà, níbo ló wà? Ìkòkò, ìwọ ọlọ́run, àgbà tí a ìbáyé mi jẹ́. Níbo ni ìkòkò wà? Níbo ni ìkòkò wà tí mo mọ̀ báyìí ìyá lókè? Tèmi bá mi o. Ìkòkò, ìkòkò. Ìkòkò, abúlé tòwú rè. Aláàdúgbò, abúlé tòwú.
Agbẹ́ràn tòun rẹ̀, ọwọ́ mi bari ayé mi, gbogbo ti sọ, olúwo ṣe, rẹ̀mi ṣe, gbogbo ti sọ, olúwo ṣe, ọwọ́ mi bari ayé mi, gbogbo ti sọ. Mo ní kí n rán ọ létí ni o. Ṣé o gbọ̀ wípé eré kọ́ là ń wò? Iṣẹ́ ìránṣẹ́ ìdáǹdè àti ìtúsílẹ̀ ni. Tí gbogbo bá ti ń sọ lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ kó máa sọ. Ojú ogun la wà, àbí ọmọ kú ojú ogun láyé. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn ti rí ìtúsílẹ̀ àti ìdáǹdè gbà, tí o sì ní yàtọ̀, o ò rí ìtúsílẹ̀ gbà, tí o ní dín kókó. Ojú ogun la wà. Tí gbogbo bá ti sọ, jẹ́ kí gbogbo sọ. Àti pàápàá, tí ẹ sáré fún ọlẹ́yọkan. Gbagidi ó pariwo kígbe, ayé ni gbaṣọ lára àgbàdo, ayé ni gbaṣọ lára ọ̀gẹ̀dẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá farapamọ́ tó ń jẹmi níyà, ìhòòhò làgbàdo lògbé sí ayé rẹ̀. Ìhòòhò ní kí wọ́n ní bí ó wọ́jà gbàdúrà. Ojú ogun ni ogun láyé, ojú ogun yá. Kamiraman, ó yẹ kí bàbá ti di. Ẹ káàbọ̀ bàbá. Steady calm, action. Ẹ̀yin aráalé, mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Kẹ́ ẹ tó bá gbọ́ wa lákọ̀tún lónìí, gẹ́gẹ́ bí wọ́n ti ń bá wa sọ lọ́dọ́ mẹ́jọ mẹ́jọ. Bàbá, ẹ kẹ́ wa aráalé. Ẹlẹ́yà aráalé, a máa rí yín bá, ẹ̀yin náà máa rí wa wò. Ẹlẹ́lé. Kí ló dé fáwọn èèyàn lónìí? Lónìí a sọ̀rọ̀ nípa kòkòrò inú ẹ̀jẹ̀. Torí pé kòkòrò inú ẹ̀jẹ̀ yìí gan ló máa ń fa ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn táwọn èèyàn kíyèsí. Kòkòrò inú ẹ̀jẹ̀ yìí ó pín sí bí ipa méjì tàbí mẹ́ta. Ṣùgbọ́n èyí tó burú jù bẹ́ẹ̀ ni pé àwọn kọ́ bàtẹ́ pé tí a bá ti ẹ̀ṣẹ̀ X-ray tàbí tí wọ́n ṣe àwọn ìwádìí kan kò ní fi hàn. Ṣùgbọ́n àwọn ewé àti egbò wà ta ti jogún láti ọ̀dọ̀ àwọn bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti gba àǹfààní lórí àwọn ètò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n mọ rírì àwọn nǹkan tá a ṣe wọ̀nyí. Ṣé rí ẹlòmíà ọ̀rọ̀ yìí pé bóyá torí ẹ̀sìn láì mọ̀ pé ọlọ́run ló dé ewu òun náà ló dégbò. Bàbá wọ́n ní kó dùn kó pẹ́ ṣé kí lọ bẹ̀rẹ̀ oge. Bóyá ẹ ti ní àwọn nǹkan tá a fẹ́ sọ fún àwọn aráalé láti bá wọn sọ lónìí. Fún àwọn aráalé lónìí mo ní láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àìsàn ló wà káàkiri lóde òní tí wọn ò sì mọ̀ báwọn ń rù káàkiri bí orí fífọ́, orí túlù. Àwọn àìsàn ikọ́ ẹ̀gbẹ, ikọ́ kéfe, àìsàn ìjẹ̀dọ̀jẹ̀dọ̀ tàbí jẹfúnjẹfún, àwọn àìsàn ìbálòpọ̀ lọ́kùnrin àti lóbìnrin, àwọn àìsàn ìju fáwọn obìnrin, àwọn àìsàn bíi ṣọmúròrò fáwọn obìnrin pẹ̀lú. Àwọn àìsàn kan sì wà tó jẹ́ pé ojú ara obìnrin báyìí oríṣiríṣi àìsàn ló máa jáde ńbẹ. Ìmí sì wà tó jẹ́ pé oṣooṣù tó bá ti máa rí nǹkan ọmọbìnrin yẹn báyìí inú màmá rán mi. Mélòó mélòó àwọn àìsàn tó jẹ́ pàgbà ló fi ń báyọ̀ jà bí àwọn àgbàlá, àṣeèrí, àléèbá, afàtó, èmi, akérékòrò, ewéjọlà, gbogbo àìsàn pátá tó bá ti ń báyọ̀ jà lórí ilẹ̀ èèyàn dọ́ mi ní kẹ́ máa gbébọ̀. Ìbá àṣẹ ọkùnrin, ìbá àṣẹ obìnrin. Ẹ̀yin aráalé, ojú tẹ fi ń wò wá mà ní fún o, etí tẹ fi ń gbé wa ò ní di. A tún lọ lọ́sẹ̀ yìí, orúkọ tèmi tẹ ń wò èmi ọmọ yín, orúkọ tèmi ni Blessing Ajayi. Bàbá ẹ dálùkọ ìlú ara ajé ẹ̀sìn. Èmi náà ni òbí tí gbogbo èèyàn mọ̀, orúkọ tèmi ni Akérékòrò Ewé Dọ́là, gbogbo ara kìkì ogun. Kámẹ́rámà, Sẹ́tìmá láìtọ́, sẹ́tì ṣetán. Bàbá sẹ́rí ó ga. O máa fún ẹ ní kinní kan kó tí ń lò tipẹ́ tó bá ti gbé lu ara ẹ̀ ó dòun nìyẹn. Ọmọ aráàlú ni ọmọ ayé burú mọ́. Ọmọ ayé burú ọmọ ayé bá lọ ẹ̀mí lọ síbi ìfòrí. Mo lọ láyọ̀, mo bọ̀ láyọ̀.
bẹ́ẹ̀ ti ní iṣẹ́ mo ti ń ṣe láì mo ṣe ṣe o ṣe o ní ìtàgbàlagbà fi ń jẹ̀kọ́ àmì olówó ẹ olúwo ìta níwọ̀n ìgbà tí o wà lábẹ́ aṣọ nígbà tó wà ní stúdíò ní tí ní tẹlifíṣàn mo tún wá wọlé báyìí gbogbo àwọn tí wọn mọ̀ pé wà lábẹ́ aṣọ ṣùgbọ́n tí wọ́n rí èmi akérèkòrò nínú tẹlifíṣàn tí wọ́n sì tún fi etí wọn gbọ́ mi mo wá wọlé akọ́kọ́ yìí o ìwọ olúgbò olúwolé àti olúgbò ìta mo fẹ́ kẹ́ ẹ parapọ̀ báyìí láti ṣiṣẹ́ tí mo ti wá jáde ìyẹn ni pé ẹ̀yin ìyá olúgbò wáyé olúgbò wọ̀ọ́rùn olúgbò ìta mo ti wí bẹ́ẹ̀ ta ó sì gbọdọ̀ ṣẹ́ lólé olúgbò olúgbò gbóòrò mi o kí o sì gbé ohun mi lọ́pọ̀ gbogbo àwọn tí wọ́n gbọ́ mi tí wọ́n sì fi ojú rí mi gbogbo wọn pátá àwọn àìsàn tí mo ti dárúkọ nínú tẹlifíṣàn ó bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé ọkọ àti aya gbogbo àwọn ènìyàn ní gbogbo orílẹ̀-èdè báyìí gbogbo stéètì kankan tí wọ́n ti rí ní ìlú kankan tí wọ́n ti rí ní kí àwọn àìsàn burúkú báyìí tó bẹ̀rẹ̀ sí bẹ̀ wọ́n wò bí wọ́n bá sì ti ń bẹ̀ wọ́n wò àdírẹ́sì mi ní kọ́ máa rántí o fóònù nọmbà mi ní kọ́ máa rántí o èmi akérèkọ́rò ní kó máa wákàkiri kí wọ́n máa sáré máa bọ̀ kó máa wọ mọ́tò wọ̀ bí àdírẹ́sì mi àtolúkọ mi ní kọ́ máa wákàkiri èmi akérèkọ́rò ni mo sọ bẹ́ẹ̀. Ẹ̀pẹ̀lẹ́ sà, ẹ̀rọ sà, ẹ̀lẹ́ sà, ẹ̀yẹ sà, ẹ̀wà, ẹ̀kú àdúrà, ẹ̀ sà, ẹ̀lẹ́. Ọjọ́ méje ni ẹlẹ́ fẹ́ lò lórí òkè, kí ló wá dé tẹ́ ẹ fi ń gbayé lọ ní ọjọ́ kẹta. Ọjọ́ méje ni, ṣùgbọ́n nígbà tó máa fi dọjọ́ kẹta sà, ohun kan wá ṣẹlẹ̀. Ṣé ẹ̀yin ogun tí ẹ wà nínú ayé mi tí ẹ fi ayé mi ṣòfò látọ̀ abẹ́yìn kan ó ti dáa mo máa dáná sí yín ni lónìí ẹ lè bọ́ máa dáná sí yín ni ẹwà ń bẹ̀bẹ̀ sí i o ẹwà ń bẹ̀bẹ̀ àṣẹ tiẹ̀ lágbára àṣẹ tiẹ̀ fúyẹ́ ẹ lágbára rárá ọjọ́ mélòó ni mo wá tí lórí òkè mo lo ọjọ́ mẹ́ta péré àṣírí yín ti wá ń tú abẹ́rì rẹ̀ mo máa dáná sí yín ni ọkùnrin àti ọjọ́ ọrú o ọjọ́ máa dé wọ́n ẹ máa pọ̀ bí ìdè ó yẹ máa pọ̀ bí ìdè lórúkọ jésù ẹ máa pọ̀ bí ìdè. Lóòótọ́ ìran ńlá ni. Ọjọ́ méje ni mo fẹ́ lo míì sí bá ẹ̀dá ọlọ́run kan sọ mo sọ sínú ara mi ni àti pé pàápàá ṣé pásítọ̀ ni yín ni àbí wòlíì. Kí n tó dáhùn ìbéèrè yìí a fi ìran kan hàn mí ìran tí mo rí nìyí. Ẹ wo èmi ni mo pè é ní pàjáwìrì o sì fẹ́ kí owó yóò tọ́tí gbọ́ ọ̀run ti mí sí ọmọ òbí bíbí kó lọ orí òkè fún ọjọ́ méje ọmọ òbí bẹ lórí òkè o láti gbà àdúrà ọjọ́ méje léyìn tó jásí wípé ọ̀run fẹ́ ṣe oògùn méje fún tí í ṣe wọ̀nyí. Ẹ wá gbọ́ a wá lo ọgbọ́n kan fún nígbà tó bá wà ní orí òkè fún ọjọ́ mẹ́ta ẹ̀yin mẹ́ta yìí ẹ fara hàn nínú ìsínpayá ọgbọ́n ẹ bẹ̀rẹ̀ sí ní àbàbà ẹ máa bẹ̀bẹ̀ yóò gbé yín dè yóò ròyìn pé òun ti ṣẹ́gun ni nígbà náà yóò gbalẹ̀ lọ kété tó bá wá délé ẹ̀yin ogun mẹ́rin tó kù ẹ ṣẹyọ nínú ayé rẹ̀ ó tó àmọ́ ṣé o tó bá wá kọ̀ tó lòun ò lọlé tó takú sórí òkè nígbà náà ni kẹ wá bẹ̀rẹ̀ ọgbọ́n mìíràn ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe ṣífítì nínú ayé rẹ̀ ẹ máa gba iṣẹ́ ṣe lọ́wọ́ ara yín ẹ wo tó bá lo iná tó fi dúró ẹnìkan ogun náà máa ṣàfara kó sáré kò mẹ́ kí ogun mi ò gbà lọ́wọ́ rẹ̀ tó bá lo iná
fún ogun mìíràn tó rárá gbà á sí mọ́ kókun náà má ṣàfara kó lè dé kúrò ní ibẹ̀ kókun mi ò tún gbà tó bá wá lọ òkun kí ogun náà kó má ṣàfara o kó kúrò níbẹ̀ kókun mi ò tún gbà á ẹ má jẹ́ kó sí àsìkò tàbí ìgbà kankan tí ogun kankan ò ní sí nínú ayé rẹ. Èmi ni a rán o láti wá fi àṣírí kan hàn láti wá fi ogun tí ń ṣe ṣífìtì nínú ayé rẹ hàn fún ogun tí ń gbaṣẹ́ ṣe lọ́wọ́ ara wọn bẹ́ẹ̀ ni. Ọlọ́run o mi ò ní kánjú mọ́ o ẹ ṣàánú mi o Jésù o mi ní kánjú mọ́ o máa lọ 41 days máa lọ 41 days. Ọmọ mi Mọlódà bí òkè ni máa lọ 21 days mi ìkanjú mọ́ gbọ́ngàn sọ gbọ́ngàn gbọ́dọ̀ sọ ní o. Ṣé kò tí ì sú ọ náà lójú ogun ṣé kò tí ì rè ọ tó bá tiẹ̀ sun àbórí ọ ìrọ́ ti pé kò sún ogun ayé rẹ wọ́n ń gbaṣẹ́ ṣe lọ́wọ́ ara wọn tọ̀sán tòru ni tí o bá ti wà á rè ọ tí ò sì tí ì sú tẹ̀lé mi èrè àjọṣepọ̀. Mo ti jíyájíyá, mo ti ṣaláàrù nílé ayé. Omi ẹkún mi ní òwúrọ̀ lọ́sàn-án àtàlẹ́ papọ̀ mọ́ra wọn. Ìjọba akẹ́mi ọ̀jìyà kí túnṣe bá ẹ̀gbọ́n ọ̀run lọ. Kí ṣòro wọ́pọ̀ mi sí ọ̀nà ọ̀run. Ọjọ́ o! Ibi èso ọjọ́ àlàbí o. Ọ̀rẹ́ mi dájú lọ sílé ìwé. Ewé tó fọwọ́ lẹ̀ sí. Owó tí sọ jí àlàbí fọ́mọ́lẹ̀ sí bí? Ẹlẹ́dà mi. Ìṣẹ̀dá mi. Mọ̀sánù mi ẹlẹ́dà mi. Amọ̀jẹ̀dẹ̀ mi ò gbé. Ó mọ̀ fún mi sílẹ̀ fún yàjẹ́ ẹgbẹ́ ọ̀rẹ́ mi ní. Àjọjáde ní ìlú ẹgbẹ́ tọ́lẹ̀ ti pọ́. Ọ̀dọ́rẹ̀ ti pọ́. Ìjọba akẹ́mi ọ̀jìyà kí tún ṣe bá ẹ̀gbọ́n lọ. Ìṣòro wá Abiola! Abiola! Ọlọ́run bíbẹ̀ o. Mo wá dẹni tí mò ń gbé Diola tí ò ta mi lóhùn. Diola! Àbí Diola kọ́ ni? Ó ń ṣe kí ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìwọ ọlọ́run olóògùn ọ̀yọ́ ló dáa. Ó gbọ́dọ̀ ní owó fún mi. Tó bá jẹ́ pé ìwọ ọlọ́run ló dá mi. O gbọ́dọ̀ ní láríjà àwọn ẹgbẹ́ mi náà. Mo wá dẹni tó ń rí ju. Mo wá dẹni tí pàwọn ọ̀rẹ́ jẹ́ àwọn ọ̀dà mi lóhùn. Ìjọba akẹ́mi ọ̀jìyà kí tún ṣe bá ẹ̀gbọ́n mú lọ. Kí ṣòro wá pa mí sí ọ̀nà ọ̀run ṣó dẹ̀dá. Lákùn mo fa ayé mi sílẹ̀ kí mi má ṣe kúkú tí ò láyẹyẹ. Olúwa ilé tí mo wọ̀ ẹ́ nìkan ló tún ń kọ́ lọ́wọ́ báyìí ó ti lè jẹ́ pé kò tí ì kọ́ nílọ̀ tán ó tún máa kọ́kọ́ lójú mi olúwa gbogbo lójú rẹ wà ṣàánú mi gbogbo tágbà mi ń ṣe olúwa ó yẹ kémi náà ṣerú ẹ ẹ wọ àwọn ọ̀rẹ́ mi ajáde kò nílé ìwé wọ́n ti ṣe nǹkan rere olúwa ṣàánú mi wọ́n ti wálé ayé lásán ṣàánú mi ọlọ́run olúwa ṣàánú mi olúwa o ọlọ́run o ọba àkọ́lé ayé àṣẹ̀dá ayé o ọlọ́run ló gbọ̀ bá wà níbi kíni ni nínú ìwọ ilẹ̀ ni lórí òkè ni lórí àpáta ni olúwa kókò mi kó bú jáde kókò mi kó bú jáde olúwa wá ṣàánú mi olúwa ṣàánú mi jẹ́ kí n ṣe rere olúwa jẹ́ kí n ṣe rere jẹ́ kí n ṣe rere kókò mi kó bú jáde kókò mi kó bú jáde kí n jẹ dẹ́gbẹ́ ẹ ṣe kí n jẹ dẹ́gbẹ́ ẹ ṣe ọlọ́run olúwa ṣàánú mi. Ìwọ ni pẹ̀lú àwọn tí wọ́n ń dún láti gbọ́ ohun agogo ayọ̀ bí kankan wọ́n ṣe ń gbọ́ bẹ́ẹ̀ ni wọ́n ń dùn léyìn tó já sí pé nínú ayé wọ́n ń lu àlùyọ léyìn tó já sí pé nínú ayé wọ́n ń gba contract ní ìtú já sí pé wọ́n ń ṣe àṣeyọrí ṣùgbọ́n wo ojú kan ló wà o mà tí ì gbọ́ jẹ́ ká wò bóyá agogo ayọ̀ tiẹ̀ ló dùn yìí.
lo ti e lo fe du Oh.
se jabo niyi ti aye o je ko debi ti ogo re wa e salu mi e salu mi e lo mi lowo kini mo le se o gbadura ni o gbadura ki gongo so ko lo sori afara ogo ko ni koja ni afara ogo ko gba gogo ayo ki igbesi aye re o yi pada ko ba ko loju kan beni gbadura ki gongo so e salu mi e babu se ti mo ba ti gbadura se gongo aso ni aye mi o lo ti gongo so eyi dara ju wipe ki o ma kaakiri ko ma wo isere awon elomiran ko si ma bi o ninu tabi ko ma da olorun lebi oporopo lo wo isere awon elomiran awon ti gongo ti so ninu aye won won si n da wo lebi abi ko ma pe olorun ni jabuburu tabi ko ma da olorun lebi kaka yi o ye ko gbadura ni pe bi gongo se so ninu aye ti won ton ti ja ajayo ton lu aluyo ti ilu buru wonu aye won ko le wonu aye ti e na o ye ko gbadura ki gongo so ni ogo yi oluwa ye ogo yi oluwa o e ba ti ase da ye ani e ti bi gbe ko so ko ba si gbore ko ba si gbore ah gbogbo ide ta ti bi de mi to ti de ti mi ko ba si jade ko ba si jade ko ba si jade ko ba si jade oluwa o oluwa da agbara e so mi ko e si gbogbo mi wa e se mi ko si gbogbo mi wa oluwa o le mi mari ani e se mi SME yi idigun lo idi bayi bi tẹ to dide bi deye oluwa ani ko ma ja ani ko ma ja ani ko ma ja ko ma ja oluwa ko ma ja oluwa ko ma ja sowari owe latoke bayi owe dele obini ri ipo be won o ri ipo be won daada ko ri won gba body nitori tito meran ko baba je eke ara ile oni dun o so yo bayi ri ipo be won gidi gidi ko ri won gba body keleda won si buru pelu so yo ti mo so bayi so emi mo lo so yo baba iwa e ma ti mo mo lo so bo jẹjẹ mo lo se pe mi nkan ma do se ni ko lo fi lo si lo si se ile o e ba ma ki lo ku aye pa ti iwe loju yin o le iwe loju mi mo la toke ni le yo fi we so yi o bayi oriri oni gbagbo di o ase baba ele da ri o de buru o ele da ma ma gbagbo di ele da ri gbagbo di
share about make sure everybody jump dada. And don't forget rice, you can get rice. Then you can anybody like to say, I just want junk, everybody who are okay. Ẹyin ọ̀rẹ́ mi méjèèjì tí mo fẹ́ràn dáadáa tọkàn mi fẹ́ ẹ̀yin ni mo fẹ́ràn jù mo dẹ̀ mọ́mọ̀ pè yín wá síbi sàrá mi lónìí tí mo pè ní bẹ́tìdẹ̀ fún yín nítorí pé ẹ ti wá bá mi ya fọ́tò lénìí ẹ ti wá bá mi jẹ ẹ ti mu ẹ ti jẹ nínú oúnjẹ mi ìlágùn mi ìdọ̀tí ara mi lónìí láti òní lọ kẹ́yìn náà kẹ́bẹ̀rẹ̀ sí ní sìn mi nítorí pé kí ni mo ti sìn yín lọ́sàn-án yìí láti ìṣẹ́jú ìlọ kẹ́yìn náà kẹ́bẹ̀rẹ̀ sí ní sìn mí o tí má ti pè yín báyìí kẹ́yìn náà kẹ́ wá jẹ́ mi ni o
eleda obola ti dupe o mo ti pe yin bayi o ke wa je mi ni o nitori pe ta ti wure ni tekute ile o e wa loko ni e wa lodo ni ke wa je mi ni ho bayi ni o eleda dupe ati bola o bola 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 didi bola la bulu ko kon si didi bola bola o su mi laju laju ni sungbo sungbo mi lo wo mo la la kon ni si yen mo ri mo wa ni awa mejeji o awa ni piko to nla kan bayi o ni la gan mo wa ni nkan wa fe ti awa mejeji si nko to na bo se fe ti wa bayi eh mo kan laju ni wo jika pi wo won ni ti wa siko to la gboro lo da wo ni ti wa siko to be ti ka pri a bo la ma sun o sun ma sun bola ti ba da ro da ta ba fe se mo ni pe a ma se gbogbo e papo o ti re mi je ku do la bola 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 dide bola wo ni oruko jesu ni oruko jesu ni agbara je jesu oluwa ibi kini ibi kini to ba ti fe ti eja mi si nko to aye ni oruko jesu jesu go go so eleda bola ti dupe o ehe e kaabo o da baun nitori pe e ti wa loni e ti aba mi je no sara mi ti mo pe ni birthday fun yin ni lati iseju lo kele da tin na ko gba bodi ko be si ni se mi na o iwo bola e da le gba bodi abi ko gba bodi ben mo gba bodi o da baun oluwa jide ja fi mi abi to substitute na so na mo so ipe me yo ba di enemies are gather god will arrange and scatter them finally them is scatter awon otani nitori pe iwo dupe owo ti eji sowo ki gbogbo owo to ti fe ni un ko di temi adedoyin loni nitori pe o ti je ninu eri ara mi o ti je ninu lagun mi leni o gba bodi abi o gba bodi gbogbo won imi ki so ba ti fe ti ni eja mi si bi mo ruko jesu je ni mo mo so olumi o ni gba bodi eleja mi o ni gba bodi ni oruko jesu olumi o ni gba bodi mi o gba bodi iro o mo ni mi o gba bode se mi o gba bode se mo ni mi o gba bode obini ri ipo be won o ri ipo be won daada ko ri won gba bode nitori tito mero ko baba je e ke ara ile oni dun to yo bayi ri ipo be won gidi gidi ko ri won gba bode keleda won si buru pelu dupe jo gba bode dupe jo lati oni lo dupe jo bọlọ dàmú ni mo èmi ẹlẹ́dàá dúpẹ́ mo ní mi ò gbà bọ̀dé o ní láti gbà bọ̀dé tèmi bá mi o yé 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 dúpẹ́ ló ń gbà bọ̀dé dúpẹ́ láti gbà bọ̀dé ni dúpẹ́ láti gbà bọ̀dé ni ibu ló wà dúpẹ́ dà dúpẹ́ ẹlẹ́dàá bọ́lá bá mi bẹ̀ dúpẹ́ o ní láti gbà bọ̀dé tèmi bá mi o yé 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 bàbá ti sọ̀rọ̀ lọ́sàn-án yìí o ẹlẹ́dàá dúpẹ́ láti gbà bọ̀dé orí mi má gba bọ̀dé ẹjọ́ mi má sùn lọ orí mi má gba bọ̀dé o ṣòǹgbọ́ o ṣòǹgbọ́ orí mi má gba bọ̀dé ẹjọ́ mi má sùn lọ orí mi má gba bọ̀dé ṣòǹgbọ́ o ṣòǹgbọ́ ibi tí orí ẹnìkan ti ń kọ àbọ̀dé ibẹ̀ lórí ẹnìkan ti ń gbà á orí rẹ ò ní gbà bọ̀dé jẹ́ kí àánú ara rẹ ṣe ọ́ jẹ́ kí gbogbo sọnù ayé rẹ ó yẹ kó yẹ o gbogbo ohun tó ń rí òwe la fi ń pa fún kó lọ kí ojú ogun láyé ojú ogun òun ṣe ọwọ́ pò yẹ kẹ́ ẹ̀ ha ẹni bá fẹ́ kí gongo sọ inú ayé òun ó gbọ́dọ̀ múra kí gongo sọ nítorí náà ojú ogun le ojú ogun le sórí ohun ìjà tiwa kì í ṣe nípa ti ara bí kò ṣe nípa tẹ̀mí
ya ori oni babodi mo lo oni babodi ojogun ni wo iwo ni ade sinu igo yi ah lo to ni emi la de sinu igo yi lo to amo kilode tabi de mi sinu igo yi ade o sinu igo ki o le wa ni oju kan gege bi adagun omi a fi o sinu igo yi ki o le ma mo bi ogo re ti to ah era o oju kan re mi o si loju kan bi adagun omi mo je on to hun mi mo wo so to hun mi bata to hun mi ni mo wo mo lo so de to hun mi be ohun to hun mi ni mo se mi o si nu ni oju kan bi odu adagun otito ni oro re sugbon awon afun ni ogo awon abani kin ogo eni won fun oni die ki o le ma mo bi ogo re ti to ki o le ma mo bi ola nla ti olorun da mo ti to wo lai je pe a si o kuro ninu igo yi o le mo bi ogo re ti to o le bo sinu agba mi ogo nla ah kini o ma se kini ko ninu igo yi kini ki se kini wa se oni lati je ki gongo o so ni oni lati je ki gongo adura o so oni lati gba adura lati je ajabo kuro ninu igo yi ki o le bo sinu agba mi ogo nla ah gongo so gongo gboro so ni ma ko ninu igo yi leni ma ko ninu igo yi gongo wa so ni o the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. A ti si ranse kunrin wa de ite ibuji ni yi. Ala ti se eto ikeyin fun ki o le kuro ni arin wa lati ma ba irin ajo ti e lo. A gboro Olorun die ko to di pe a fe si ni feru iyepe fun yepe. Ninu oro Olorun ti a gbo o so fun a pe eniyan ta bi ninu obirin ojo kukuru sa ni gbede aye o si kun foshi o n dagba soke a si ke lule bi itana eweko o re koja lo bi ojiji lae ko si le duro ni ibi kan mo. Praise the Lord. Hallelujah. Gege bi oro Olorun o ni eyan ti a bi a ni 70 odun lati lo loje aye wa sugbon o ba ju be lo ife Olorun ni bi o si to be ife Olorun ni ṣùgbọ́n ránṣẹ́ kùnrin ti lo ìwọ̀nba tí ọlọ́run fún ní ọ̀rọ̀ ọ̀fẹ́ láti lò àwa tí a wá kù láyé ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe rere nílé ayé wa ká gbin èso tó dára sílẹ̀ fáwọn ọmọ wa èyí tí a ò ní jẹ́ káwọn ọmọ wa máa ká ìbànújẹ́ ńgbà tá a bá fi ayé yìí sílẹ̀ ẹlòmíràn kú nílé ayé yìí àwọn ọmọ ò lè ríbi rìn sí mọ́ tó ti fi ayé ẹ̀ ba ọ̀run jẹ́ tó náà mo bẹ̀ wá ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe rere ohunkóhun tá a bá fẹ́ ṣe ẹ jẹ́ ká ṣe ká gbà pé àwa náà ṣì máa rí èso ẹ̀ka lẹ́yìn ọ̀la. Praise the Lord. Hallelujah. Tó náà ń sìn yá lọ láti fi iyẹ̀pẹ̀ fún iyẹ̀pẹ̀ eérú fún eérú. Jẹ̀bú ti wọn Ọlọ́run Olódùmarè nínú àánú rẹ̀ láti gba ọkàn arákùnrin wa yọ̀ wọ́n tó fi sílẹ̀ lọ sọ́dọ̀ ara rẹ̀ tó náà wá ń fi òkú rẹ̀ fún ilẹ̀ eérú fún eérú iyẹ̀pẹ̀ fún iyẹ̀pẹ̀ àti ekuru fún ekuru ní ìdánilójú àti láti èmi jìnnà tí sí iye tí kò ní pẹ fún nípa ẹlọrọ jésù kristi àti ìpọ ẹsẹ ọlọ tó lè rí bí ara ọtún kọrẹ tí ó lóògùn ẹlẹmi iṣẹ agbára ètò ìdìbò tẹrẹ gbogbo owó bá fún ara rẹ ọtún gbọ ẹkọ láti ọrọ tó ń fún sí pé kọwé rẹ sí sílẹ ọbùkún ní fún àwọn òkúté ẹgbẹ mi wí torí tí wọn sinmi nínú làálà wọn. Ẹjẹ ká gbàdúrà rẹ bá ní orúkọ jésù ránṣẹ rẹ mi yìí ó ti pè sọdọ rẹ àwa tó kù ní ayé ìlú àdáwà sí ikú ìbànújẹ má jọ wọnú lẹni kankan wa nígbà tí wọn ṣàkókò fún aláti lọ lu ajá bá lọ pàdé jésù olúwa wa àmì ní orúkọ jésù àwọn ọmọ òkú. Hallelujah.
ti lo ni e ba je ka jo ma lo daddy shegu bola temi e ti lo na mi ti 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 lo mi e ma ti lo e je ka jo ma lo ah e wa ki mi le ni Ebeli mi kan le ni. Ejo. Mo. Gbogbo aso ni ojo kan. Wo lohun ko. Wo a fun ni. Angeli ti yo. Esu wa ni apa. Ibo lo lo nu mejeji. O si ja fi ti e sile. Sugbon ni ojo kan. Bi gongo se so ni gongo nla leni yi o togun ba se ti ide ja to wa la lafia ti o sogun nu aye re sugbon je to ba paye sile ti e gbo aburo oko tabi aya gbogbo awon ojurumo to ma so ko dibe o digbere nibo lo fe laju si ni gbogbo lo re ijo ni jesu gebe olu ati olugbala ha wo lati o gongo so ni ojo kan a to niwaju idajo taba to kini o je ikin re jo ti fi aye re fun jesu baba ngbadua ta se itu sile ti o ba si igbala oko ni gbogbo e lai je pe oni jesu ge bi oluwa ti olugbala arakunrin arabirin wo o le je mudumudu ati igbadun ninu aye oni itu sile ati idande sugbon ti o ba si bi to re oko ojo keji oja ohun tó náà ni pé kò gba jésù gẹgẹ bí olúwa àti olùgbàlà torí ń dọkan tó bá dà báyìí níbo lọmọ tí arákùnrin yóò bọ sí bẹẹ náà ni tí ó ṣe jẹ nígbà tí ọwọ àpáàdì wà nílẹ fún àwọn kan ìjọba ọhún sì wà fún èmi ìwọ ń kọ gbọngbọ aṣọ ní ọjọ kan gbọngbọ aṣọ ní ọjọ kan ó bẹrù kù àti kọ fún ìyẹn láti kú lẹẹkan lẹyìn ikú ìdájọ ni gbélé ayé kò ṣe rere fi ayé ẹ fún jésù gẹgẹ bí olúwa àti olùgbàlà kò lè ní ìrètí ìjọba ọ̀run.